Hallelujah. Amen. We bless the name of the Lord for all our listeners on this platform. God bless you. For those of you supporting me one way or the other, God bless you. Amen. Shall we pray? Father, we want to thank you, Lord, for this day. We want to bless your name because you are King of glory. You are mighty God. To you be all the glory in Jesus' name. Amen. As we examine your word this evening, Father, come and speak to us. Amen. Open our ears. Amen. Open our heart. Amen. Open our understanding. Amen. Thank you, blessed Father. Thank you, Lord. In Jesus' mighty name we pray. Amen. Let's open our Bible to John chapter 12. And I'm reading verse 24. John chapter 12, verse 24. John chapter 12, verse number 24. Verily, verily, I say unto you, except a corn of wheat fall into the ground and die, it abideth alone. But if it die, it bringeth forth much fruit. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, bí kò ṣe pé wóró àlìkámà kò bá bọ́ sí ilẹ̀ tí ó bá sì kú, òun nìkan ó wà nìkan, ṣùgbọ́n bí ó bá kú á sì so èso ní ọ̀pọ̀lọpọ̀. Á so èso ní ọ̀pọ̀lọpọ̀. Á so èso ní ọ̀pọ̀lọpọ̀. Let's open our Bible to Psalm 34. Ẹ ká ṣí Bíbélì wa sí orin Dáfídì orí ìkẹrìnléníọgbọ̀n. Psalm 34. Orin Dáfídì orí ìkẹrìnléníọgbọ̀n. I'm reading verse 4. I sought the Lord, and he heard me, and delivered me from all my fears. And they looked unto him, and were lightning, and their faces were not ashamed. Èmi ṣe àfẹ́rí Olúwa, ó sì gbóhùn mi, ó sì gbà mí kúrò nínú gbogbo ìbẹ̀rù mi. Wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n. This evening, ní ìrọ̀lẹ́ yìí, I'm speaking on brokenness. Mo ń sọ̀rọ̀ nípa ìwópalẹ̀. Just as we treated the fear of the Lord. Bá a ṣe sọ̀rọ̀ lórí ìbẹ̀rù Olúwa. So I want to speak on mo fẹ́ sọ̀rọ̀ lórí brokenness. Ìwópalẹ̀. Brokenness. Ìwópalẹ̀. Brokenness. Ìwópalẹ̀. As the fear of God is the treasure key to God, rich house of wisdom, of knowledge and understanding. Gẹ́gẹ́ bí ìbẹ̀rù Olúwa bó ṣe jẹ́ kọ́kọ́rọ́ tó ṣe pàtàkì sí ọgbọ́n àti òye. And the knowledge. Àti ìmọ̀ Ọlọ́run. So the fear of God is very important when you want to have wisdom. Ìbẹ̀rù Ọlọ́run ó ṣe pàtàkì púpọ̀ tí o bá fẹ́ ní ọgbọ́n. And you want to have knowledge. Tó bá dẹ̀ fẹ́ ní ìmọ̀. And when you want to perfect your salvation in the Lord. Tó bá fẹ́ ṣe ìgbàlà rẹ ní àṣepé nínú Olúwa. The fear of the Lord is important. Ìbẹ̀rù Olúwa ṣe kókó. So also when we're talking about brokenness. Bẹ́ẹ̀ni nígbà tá a bá ń sọ nípa ìwópalẹ̀. Is the treasure key. Is the key to to true revival. Ó jẹ́ kọ́kọ́rọ́ ìṣúra lọ sí ìsọjí. When we want to have the power of God nígbà tá a bá fẹ́ ní agbára Ọlọ́run operating in our ó ń lives, ṣiṣẹ́ nínú ayé we wa. want to have a close intimacy with A God. fẹ́ ní ìbáṣepọ̀ tó We gúnrégé want pẹ̀lú God to Ọlọ́run. answer A us. fẹ́ kí Ọlọ́run kó gbọ́ We wa. want God to listen to A fẹ́ kí us. Ọlọ́run kó tẹ́tí Then gbọ́ wa. brokenness is very, very important. Ìwópalẹ̀ ó ṣe pàtàkì púpọ̀. When we are talking about brokenness, Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ìwópalẹ̀. that is being submissive unto Ìyẹn God. túmọ̀ sí pé kéèyàn rẹra ẹni sílẹ̀ fún Ọlọ́run. Allow God to rule and reign in your life. Gba Ọlọ́run láàyè láti darí àti láti The jọba nínú ayé opposite rẹ. of brokenness is pride. Ìdàkejì ìwópalẹ̀ òun ni ìgbéraga. And always create enmity between man and Ó God. dẹ̀ máa ń dá ọ̀tá sílẹ̀ láàrin ènìyàn àti Ọlọ́run. James chapter 4. Ìwé Jákọ́bù orí ìkẹrin. James chapter 4. Jákọ́bù orí ìkẹrin. Let's read verse 6 there. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ ìkẹfà níbẹ̀. James Jákọ́bù chapter 4, orí ìkẹrin. reading verse Mò ń ka ẹsẹ̀ 6. ìkẹfà. But he giveth more grace, wherefore he said, God resists the proud,
but giveth grace unto the humble. ṣùgbọ́n ó fúnni ní oore ọ̀fẹ́ sí i, nítorí náà ni ó ṣe wípé Ọlọ́run kọ ojú ìjà sí àwọn agbága, ṣùgbọ́n ó fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀ ọkàn. So when you are not broken before the Lord, nígbà tí o bá ní wó palẹ̀ níwájú Olúwa, when you are walking in your pride, nígbà tó bá rìn nínú ìgbéraga rẹ, you are enemy to God. o jẹ́ ọ̀tá sí Ọlọ́run. But when you are within broken, ṣùgbọ́n nígbà tí a bá wó ẹ you palẹ̀, have a close intimacy with o ní God, ìbáṣepọ̀ tó gúnrégé pẹ̀lú Ọlọ́run. and you have the power of God operating you. o dẹ̀ ní agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ nínú rẹ. Revival will be able to happen through you. ìsọjí á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nípasẹ̀ rẹ. Let's look at what brokenness is not. ẹ jẹ́ ká wo àwọn nǹkan tí kì í ṣe ìwópalẹ̀. Number one, àkọ́kọ́, brokenness is not when somebody is an introvert. ìwópalẹ̀ kì í ṣe ìgbà tí ènìyàn ò bá ṣe déédéé. We have some people who are extrovert. They can talk anywhere. They papa. But some people are so quiet. ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ onísùúrù. They are so quiet. àwọn tí wọn ò lè sọ̀rọ̀ tọ́. They are so quiet. àwọn tó ò lè sọ̀rọ̀ tọ́. Brokenness is not being quiet. àwọn wíwópalẹ̀ kì í ṣe pé kéèyàn jẹ́ onísùúrù àbí kó jẹ́ pẹ́ni tí ò lè sọ̀rọ̀ ẹ̀. It's not being civilized. kì í ṣe pé kéèyàn ò rí kò mọ bó ṣe ń lọ. Brokenness is not because that person is not educated, so he can't speak in public, and so he will keep quiet. ìwópalẹ̀ kì í ṣe pé bóyá ènìyàn kò tiẹ̀ kàwé tó tàbí kò lè sọ̀rọ̀ ní gbangba ó wá gbẹnu dákẹ́. It's not being good or being speaking slowly and slowly. kò ń ṣe pé bóyá kéèyàn dára tàbí kéèyàn tiẹ̀ máa rọra sọ̀rọ̀ díẹ̀díẹ̀. It's not an outward show of behaviour. kò ń ṣe àwọn ìwà tá à ń rí níta. So when we are talking about brokenness, nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ìwópalẹ̀, is an inward quality of a godly character. ó jẹ́ àwọn ìwà àtinúwá tó jẹ́ ti ìwà bí Ọlọ́run. Inward quality of godly character. àwọn ìwà múyangàn ti àtinúwá ìwà bí Ọlọ́run. Absolute surrender unto God Almighty. jíjọ̀wọ́ ara ẹni sílẹ̀ pátápátá fún Ọlọ́run alágbára. Where we read in the book of John, chapter 12, nínú ìwé Jòhánù orí kejìlá, verse 24, it said, when a seed of wheat ó ní nígbà tí kóró àlìkámà has not fall into the ground, tó bá ti jábọ́ it sílẹ̀, standeth alone. ó máa dá So when the nìkan wà. wheat fall to the ground, nígbà tí èso yẹn bá jábọ́ sílẹ̀, it die ó máa kú. and bring another stem ó upward, máa wá so òmíràn jáde. and that one that bring upward will bear fruit. èyí tó wá so jáde lókè yẹn á wá so èso. So also is brokenness. gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni The ìwópalẹ̀. Adamic nature will be totally removed. ẹ̀dá Ádámọ̀ a máa mú kúrò. The inward quality of a godly character will be manifesting. àwọn àmúyẹ tinúwá tó jẹ́ ti ìwà bí Ọlọ́run yẹn á wá farahàn. So when we are talking about brokenness, nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa it's ìwópalẹ̀, an inner transformation. ó jẹ́ ìwà ìyípadà tinúwá. Inner transformation. ìyípadà It means that individual has completely slain on the altar of sacrifice for the Lord. ìyẹn túmọ̀ sí wípé ẹni yẹn irú ayé ẹni bẹ́ẹ̀ yẹn a ti fi ṣe ètùtù fún Ọlọ́run. That individual has been crucified to the cross of Christ. ẹni yẹn a ti kàn mọ́ àgbélébù Jésù. He is not living his life for himself again, but he is living his life for Christ who has resurrected in him. kò gbé ìgbé ayé rẹ̀ fún ara rẹ̀, ṣùgbọ́n ó ń gbé ìgbé ayé rẹ̀ fún Ọlọ́run, fún bí Kristi bó ṣe ẹni tó ti jí dìde nínú rẹ̀. His life has been sacrificed to God and sacrificed to the service of God. ó ti fi ayé rẹ̀ ṣètùtù fún Ọlọ́run àti fún ìsìn Ọlọ́run. Brokenness is living a crucified life. ìwópalẹ̀ ó jẹ́ gbígbé ìgbé ayé tó ti kàn mọ́ àgbélébù. Apostle Paul said, the life I live for Christ Jesus. Apostoli Paul ó sọ wípé ìgbé ayé tí mò ń gbé mò ń gbé ìgbé ayé mi fún Jésù. So a man that has been broken is living a crucified life. a máa gbé ìgbé ayé tá a kàn mọ́ àgbélébùú. And every day he's striving to live a life like Christ. gbogbo ojoojúmọ́ ló dẹ̀ ń gbìyànjú, ló ń sapá láti gbé ìgbé ayé bíi ti Jésù. Let's look at the step towards brokenness. ẹ jẹ́ wo àwọn ìgbésẹ̀ sí ìwópalẹ̀. Step to brokenness.
for someone to be broken, there are steps to take. Point number one, step number one, he must have been born again. That is the foundation of brokenness. John chapter 3. Let's read from verse 4. John chapter 3. We are reading from verse 4. Nicodemus said unto him, how can a man be born when he is old? Can he enter the second time into his mother's womb and be born? Jesus answered, verily, verily, I say unto thee, except a man be born again, be born of water and of the Spirit, he cannot enter the kingdom of God. Verse 6, that which is born of the flesh is flesh, that which is born of the Spirit is spirit. Marvel not that I say unto thee, you must be born again. Nicodemus sì wí fún pé a ó ti ṣe lè tún ènìyàn bí nígbà tí ó dàgbà tán, ó wá lè wọ inú ìyá rẹ̀ lọ ní ìgbà kejì kí a sì bí. Jésù dáhùn ó sì wí pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run. Èyí àti wí pé èyí tí a bí nípa ti ara, ara ni, èyí tí a sì bí nípa ti ẹ̀mí, ẹ̀mí ni. Kí ẹnu kí ó má ṣe yà ọ́, nítorí mo wí fún ọ pé a kò lè ṣe aláìtún yín bí. Praise the Lord. Hallelujah. So being born again bring transformation. Jíjẹ́ àtúnbí, kéèyàn di àtúnbí, ó mú ìyípadà wá. Bring inner renovation. Ó mú àtúnṣe tinú wá. Bring a conscious of experience that of being a new person. Ó mú ìrírí ọ̀tun, jíjẹ́ ẹ̀dá tuntun mìíràn, ó mú jáde. So somebody that want to be broken must first of all be born again. Ẹni tó bá fẹ́ ní ìwópalẹ̀, ó kọ́ gbọ́dọ̀ di àtúnbí náà. He must be born again. Ó gbọ́dọ̀ di àtúnbí. That is step number one. Ìgbésẹ̀ àkọ́kọ́ nìyẹn. Then step number two. Ìgbésẹ̀ kejì. He must seek the baptism of the Holy Spirit. Ó gbọ́dọ̀ wá ìrìbọmi ẹ̀mí mímọ́. It is the Holy Spirit that will help us to live a sanctified life and a purified life. Ẹ̀mí mímọ́ ló máa rọ̀ wá lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́ àti ìgbé ayé mímọ́. Praise the Lord. Hallelujah. Without Holy Spirit, láìsí ẹ̀mí mímọ́, you'll be struggling to live a pure life. Wàá máa sa ipá láti gbé ìgbé ayé mímọ́. And with the arm of flesh, àti pẹ̀lú iṣẹ́ ti ara, you will not be able to do it. O ò ní lè ṣe. Praise the Lord. Hallelujah. The coming of the Holy Spirit into your life wíwá ẹ̀mí mímọ́ sí inú ayé rẹ. We crucify the flesh. Á kan ara mọ́ àgbélébó. We help the flesh to subject to the Holy Spirit. Ó máa rọ ara lọ́wọ́ láti tẹríba fún ẹ̀mí mímọ́. Before the baptism of the Holy Spirit, ó tó di pé ìbọmi ẹ̀mí mímọ́ wà. Peter is someone who is always rising and falling. Pétérù jẹ́ ẹni tó máa ń ṣubú dìde. In fact, at the crucifixion of Jesus Christ, níbi tí wọ́n ti fẹ́ kọ Jésù he rightly denied that I never know him. Ó ṣẹ́ Jésù pé mi ò mọ̀ rí. Praise the Lord. Hallelujah. But when the baptism of Holy Ghost come upon him, nígbà tí ìrìbọmi ẹ̀mí mímọ́ the same Peter was afraid to confess Jesus before a little girl stand before the council and said, how can we listen to man? Pétérù kan náà tó ń bẹ̀rù and abandon the voice of God. Tó ṣẹ́ Jésù níwájú ọmọ kékeré, òun ló wá dìde dúró tó wá sọ pé àbáwo la ó ṣe kọ Ọlọ́run sílẹ̀ ká máa tẹ́tí gbọ́ ti ènìyàn. So brokenness is Holy Ghost baptism is crucial in when we are talking about being broken before the Lord. Ìgbà tá a bá ń sọ̀rọ̀ ìwópalẹ̀, ẹ̀mí mímọ́, ìrìbọmi ẹ̀mí mímọ́ ó ṣe pàtàkì. And that same John chapter 3 verse 6, he said, that which is born of the flesh is flesh, that which is born of the spirit is spirit. Jòhánù orí kẹta ẹsẹ̀ kẹfà yẹn sọ wípé ìtí a bí nípa ti ara ni, ìtí a sì bí nípa ti ẹ̀mí. Verse 8 now said, the wind bloweth where it listeth, and thou hearest the sound thereof, and cannot tell whence it come and where it goes. So is everyone that is born of spirit. So the spirit of the Lord control the life of a man that have been born of the spirit, have been baptized of the spirit, have been filled with the spirit of the Lord. Ẹ̀mí Ọlọ́run òun ló máa ń tú ẹni tó ti di àtúnbí, tó ti di àtúnbí, tó ti ní ìrìbọmi ẹ̀mí mímọ́. Number 3. Ẹ̀kẹta. Step number 3. Ìgbésẹ̀ kẹta. Unreserved obedience to God and his word.
ó máa ní ìtẹríba sí gbogbo àṣẹ àti ìlànà Ọlọ́run. He has he obey God without anything. He obey every voice of the Lord. Ó tẹ̀lé gbogbo ohùn Ọlọ́run. Whosoever want to be broken, he must be ready to obey the voice of God, even when it is convenient and when it is not convenient. Ẹni tó bá fẹ́ ní ìwópalẹ̀ ó gbọ́dọ̀ ṣetán láti ní ìtẹríba láti gbọ́ ohùn Ọlọ́run nígbà tó rọrùn àti ìgbà tí kò rọrùn. So unreserved obedience. Ìgbọràn ní tòótọ́. Complete obedience. Ìgbọràn tó kún. To the voice of God. Sí ohùn Ọlọ́run. To the word of God. Sí ọ̀rọ̀ Ọlọ́run. Very, very important. Ó ṣe pàtàkì púpọ̀. Number 4. Ìkẹrin. Crucifixion of the flesh. Kíkọ̀ ara mọ́ àgbélébùú. That is a man that want to be submissive to God. Ẹni tó bá pé ènìyàn tó bá fẹ́ tẹríba fún Ọlọ́run. Does not make room for the flesh to thrive. Kò ní gbàyè fún ara láti ṣiṣẹ́. Praise the Lord. Hallelujah. Colossians chapter 3. Kólóṣè orí 3. Verse 5. Ẹsẹ̀ 5. There the Bible say, mortify therefore your member that are upon the earth. Bíbélì sọ wípé ẹ̀kọ́ ara yín tó wà ní ayé. Let's read Colossians chapter 3. Orí 3. I'm reading verse 5. Ẹsẹ̀ 5. Mortify therefore your members which are upon the earth, fornication, uncleanness, inordinate affection, evil concupiscence, and covetousness, which is idolatry. Nítorí náà ẹ máa pa ẹ̀yà ara yín tí ń bẹ ní ayé run, àgbèrè, ìwà èrí, ìfẹ́kùfẹ́, ìwà búburú àti ojúkòkòrò tí ṣe ìbọ̀rìṣà. A man that has been broken. Ẹni tó ti ní ìwópalẹ̀. Does not make provision for the flesh. Kò ní fi àyè fún ara. To thrive. Láti ṣiṣẹ́. To control him. Láti darí rẹ̀. That is, he has bring the flesh under subjection of the Spirit of God. Ó ti mú ẹran ara wá sí ìtẹríba ẹ̀mí Ọlọ́run. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. So according to what Paul was telling Colossians, he said, mortify therefore your member. That is, crucify whatever will lead you into ungodliness. Gẹ́gẹ́ bí ohun tí Paul ń sọ nínú ìwé Kólósè yẹn, ó ní ẹ pa ẹ̀yà ara yín tí ń bẹ ní ayé run, gbogbo ohun tí ò jẹ́ ti Ọlọ́run kẹ́ ẹ parun. Praise the Lord. Hallelujah. Number 5. Ìkarùn-ún. Then taking time to study the word of God. Wíwá àyè láti kọ́ ẹ̀kọ́ Ọlọ́run. Another thing that will bring brokenness. Ohun mìíràn tó máa mú ìwópalẹ̀ wá. When you sit down to listen to study the word of God. Nígbà tí o bá jókòó láti yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò. When you study the Bible. So ka Bíbélì. You take time to study Bible. O wá àyè láti ka Bíbélì. I remember sometimes August last year. Mo rántí ní bí August ọdún tó kọjá. And we are in a particular program. A wà nínú ìpàdé kan. And in that program. Nínú ìpàdé yẹn. The minister of God was ministering. Ìránṣẹ́ Ọlọ́run ń ṣiṣẹ́ ìránṣẹ́. On the book of Proverbs chapter 8. Lórí ìwé òwe orí 8. I've read that place many times. Mo ti ka ìwé yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. But by the time he started explaining, it's as if I've never read Bible at all. Praise the Lord. Hallelujah. So you must take time to study the word of God. By the time you are studying the word of God, it shows you some imperfections in your life. And will help you to amend. Doesn't matter the number of years you have been in Christ. It doesn't matter the number of years you have been in the church. So when you are before the mirror, you see your complete self. So when you sit down to listen to the word of God, when you sit down to read the Bible, the word of God reveals your imperfection to you and help you to amend. You know, there are some Christians, they don't read Bible, they don't listen to messages
messages, wọn ò kí ń gbọ́ ìwàásù. either from their pastors bóyá láti ẹnu or olùṣọ́àgùtàn either from other pastors. Tàbí láti àwọn olùṣọ́àgùtàn You know there are some pastors who doesn't even have time to listen to another pastor. olùṣọ́àgùtàn kan wà tó pé wọn ò tiẹ̀ kí ń tẹ́tí sílẹ̀ gbọ́ àwọn olùṣọ́àgùtàn They mìíràn. don't have time to read books written by other wọn ò pastors. ní àkókò láti ka àwọn ìwé táwọn olùṣọ́àgùtàn mìíràn kọ. And they rely upon only what they have known. wọ́n kàn dúró lórí nǹkan tí wọ́n ti mọ̀. No wonder. Àbájọ. We have a lot of errors a ní ọ̀pọ̀lọpọ̀ in the body of Christ today. nínú ara Jésù lẹ́yìn. So you must study. o gbọ́dọ̀ ka Study the word of God. ọ̀rọ̀ Ọlọ́run. Listen to messages. tẹ́tí gbọ́ àwọn ìwàásù. Messages preached by other àwọn ìwàásù pastors. tí àwọn olùṣọ́àgùtàn mìíràn tó ń sọ. Before the lockdown, kó tó di pé àtìmọ́lé wà. there was a Sunday I was coming to church. ọjọ́ ìsinmi kan wà tí mò ń bọ̀ wá sí church. mo ń bọ̀ wá sílé Ọlọ́run. And as we are coming, bàdẹ̀ ṣe ń bọ̀. I was listening to a particular message mò ń tẹ́tí gbọ́ ìwàásù kan. on integrity, lórí jíjẹ́ olóòótọ́. preached by a man of God in one of the ministers' tí conference. ìránṣẹ́ Ọlọ́run kan tó sọ̀rọ̀ lé lórí ní So, minister conference. and I was listening. mo dẹ̀ ń tẹ́tí sílẹ̀. As I was coming, bí mo ṣe ń bọ̀. I want to listen to the message to the end. mo fẹ́ gbọ́ ìwàásù yẹn dé òpin. So I dropped my family in the church. mo já àwọn ẹbí mi sílẹ̀ And ní if I remain in the car, tí n bá dúró sínú mọ́tò. people who are coming àwọn tí wọ́n ń to bọ̀ church àwọn tí wọ́n ń bọ̀ wá sínú will be distracting my attention. wọ́n máa dín So mi lọ́wọ́. I drove out of the church mo environment wá wa mọ́tò mi kúrò níbi and I ilé parked ìjọsìn. somewhere mo wá ń lọ I wind up mo gbé and I sí listened to gíláàsì that sókè. message. mo tẹ́tí sílẹ̀ gbọ́ ìwàásù I yẹn. prayed. mo gbàdúrà. In fact, I take time to pray mo wá àkókò láti gbàdúrà. before coming back to kí the n tó church. padà wá sílé So, ìjọsìn. and ignite some fresh fire in me. ó wá tún àwọn iná tuntun iná ẹ̀mí mìíràn dà sínú mi. Praise the Lord, somebody. Hallelujah. So you must take time to read the word o of gbọ́dọ̀ God. wáyè láti ka ọ̀rọ̀ Ọlọ́run. In whatever level you ní are, gbogbo ìpele kípele tó lè wà. read Bibles. ka Bíbélì. Read books written by other ministers àwọn of ìwé tí God. àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn Listen kọ. to messages. tẹ́tí sílẹ̀ sí àwọn And ìwàásù. this will help you. This will help you. This will remove some dross away from your life. á mú àwọn nǹkan kan kúrò nínú ayé rẹ. Praise the Lord, somebody. Hallelujah. Then learn the meekness and the simplicity of Jesus Christ. kọ́ ìwà ìrẹ̀lẹ̀ ti Jésù. Colossians chapter 3. ìwé Kólósè. Let's read verse 10. ẹsẹ̀ ìkẹwàá. Colossians chapter 3. Kólósè orí ìkẹta. Let's read verse 10. ẹsẹ̀ ìkẹwàá. And have put on the new man, which is renewed in the knowledge after the image of him that created him. ẹ sì ti gbé ọkùnrin titun nìwọ̀ èyí tí a sọ di titun sí ìmọ̀ gẹ́gẹ́ bí àwòrán ẹni tí ó dáa. Learn the meekness and the simplicity of Christ. kọ́ ìwà ìrẹ̀lẹ̀ ti Jésù Kristi. At the time they were crucifying ní him, àdìgbà tó ń kàn mọ́ àgbélébùú. if it were nowadays, tó ká ní bí ayé ìsinmi. so the way some prophet quickly place curse on people. bí àwọn wòlíì bó ṣe ń fi àwọn ènìyàn gégùn. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. They were crucifying his hand. wọ́n ń kan ìṣó mọ́ ọwọ́ They ẹ̀. were crucifying his leg. wọ́n ń kan ìṣó mọ́ They ẹsẹ̀. were beating him. wọ́n nà They án. were doing a lot of things. Wọ́n ṣe He was ọ̀pọ̀lọpọ̀ still saying, nǹkan. Father, forgive them. ó dẹ̀ sì ń sọ wípé bàbá For they don't know what they were doing. nítorí tí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Those people who were crucifying him know what they were doing. àwọn tí wọ́n kàn mọ́ àgbélébùú wọ́n mọ ohun tí wọ́n But ń ṣe. because Christ is meek and simple. ṣùgbọ́n nítorí pé Jésù ní ìrẹ̀lẹ̀ And simple. àti ìtẹríba. At the time they were to go to Jerusalem. nígbà tí wọ́n fẹ́ lọ sí Jerusalem. And one of the disciples said, let's call the fire and let it destroy these ìkan nínú people. àwọn ọmọ ẹ̀yìn sọ pé àjẹ́ ká pe iná kó pa gbogbo àwọn ènìyàn yìí run. Jesus never did that. Jésù ò ṣe ìyẹn. So meekness, ìrẹ̀lẹ̀ simplicity. ìrẹ̀lẹ̀. Philippians chapter 2. ìwé Fílípì orí kejì. Let's read. Ẹ jẹ́ ká Philippians kà á. chapter 2. Fílípì orí kejì. Let's read verse 5. Philippians 2 verse 5. Fílípì orí kejì ẹsẹ̀ ìkarùn-ún. Let this mind be in you, which is also in Christ Jesus, who being in form of God, thought it not robbery to be equal with God. ẹ ní èrò yìí ní inú yín èyí tó wà pẹ̀lú ní inú Jésù Kristi
ẹni tí ó tilẹ̀ jẹ́ àwòrán Ọlọ́run tí kò sì kà á sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba. He made himself of no reputation and took upon him the form of a servant and made in the likeness of men. Ó bọ́ ògo rẹ̀ sílẹ̀ ó sì mú àwọ̀ ìránṣẹ́ a sì ṣe ní àwòrán So ènìyàn. learn the simplicity of Christ. Kọ́ ìwà Jésù. Learn the simplicity of Christ. Ìwàrọ̀lẹ́ Jésù. Let the character of Christ be in you. Jẹ́ kí àwọn ìwà Jésù kó wà ní inú rẹ. Then another step. Ìgbésẹ̀ mìíràn. Be addicted to prayer. Jẹ́ ẹni tó ń gbàdúrà. So a man who want to be broken. Ẹni tó fẹ́ ní ìwópalẹ̀. The brokenness come in prayer. Ìwópalẹ̀ ó wá nínú àdúrà gbígbà. Praise the Lord. Hallelujah. So you must be broken in prayer. O gbọ́dọ̀ ní ìwópalẹ̀ nínú àdúrà gbígbà. On your knee most of the time. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà lórí ìkúnlẹ̀ rẹ. Standing in before God in prayer. Dúró nínú ọwájú Ọlọ́run. You know when you see people who doesn't value prayer. Tẹ́ bá rí àwọn èèyàn tí wọn ò tiẹ̀ ka àdúrà sí. What they were saying is that I am able to do it with my own strength. Ohun tí wọ́n ń sọ ni pé mo lè ṣe pẹ̀lú agbára mi. And the Bible says with the arm of flesh no man will prevail. Bíbélì dẹ̀ sọ wípé pẹ̀lú ẹran ara kò sí ẹni tó máa borí. Praise the Lord somebody. Hallelujah. So what I'm saying is that if you want to be broken, you must be addicted into prayer. Another thing, which is the last one, you must have a mature Christians as your mentor, someone you are looking up to, somebody you are looking up to, somebody who can direct you, somebody who can guide you, somebody who can correct you if you do any mistakes, somebody who can correct you. Permit me to say this: a lot of people now get a lot of Christians now, they have grow to the level that nobody can correct them even when they are going wrong. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ lẹ́ni wọ́n ti dàgbà débi pé kò tiẹ̀ sẹ́ni tó lè bá wọn wí kódà tí wọ́n bá ṣe àṣìṣe kò sẹ́ni tó lè bá wọn wí. One of my father in the Lord said. Kan nínú àwọn bàbá mi nínú Olúwa sọ wípé. Ọmọ Ìbàdàn ní èdè Ìbàdàn ló fi sọ. The native of Ìbàdàn. Ó ní bó bá ti dé ìkóríta pé. If you have reached a junction that. You are in the church. Ó wà ní inú ìjọ. Ẹnikẹ́ni ò sì lè bá ọ wí. And nobody can correct you. Ó ní tonítàn ti ta pa o. Said that person, his life has been destroyed. Praise the Lord. Hallelujah. So if you have get to the level that nobody can correct you, nobody can guide you, nobody can tell you your error or mistakes. Tó bá ti dé ìpele tó jẹ́ pé kò sí ẹni tó tiẹ̀ lè bá ẹ wí tàbí tó lè sọ pé nǹkan tó ṣe yẹn ò dá o. Then maybe I don't know. You want to call yourself maybe a superwoman being. Praise the Lord. Hallelujah. So as a mature Christian that you are looking up to, and you are learning from them. You are learning from them. You know, most of the time when we are talking about mentor, some of us think people will be giving us money. No, a mentor does not necessarily be somebody who will give you money. But somebody that can direct you. Somebody that can correct you. Somebody that can tell you are make mistake in this area. Praise the Lord, somebody. Hallelujah. Lastly, before we round it up today, brokenness is a sign of a true holiness. Ìwópalẹ̀ ó jẹ́ àmì ìjíjẹ́ ìwà níní ìwà mímọ́. Jíjẹ́ mímọ́. Brokenness is a sign of true holiness. Ìwópalẹ̀ ó jẹ́ àmì jíjẹ́ mímọ́. So if you are not broken, tó o bá ní ìwópalẹ̀, in other words, you are not holy. Ní ọ̀nà mìíràn ni pé o ò jẹ́ mímọ́. And if you are not holy, tó o bá dẹ̀ jẹ́ mímọ́, you cannot go with God. O ò lè bá Ọlọ́run lọ. Anytime rapture will take place, ìgbàkígbà ni brokenness will help us to go with Him. Ìwópalẹ̀ ló máa ràn wá lọ́wọ́ láti bá a lọ. So if you are not broken, tó o bá ní ìwópalẹ̀, it means you are not holy. Ó túmọ̀ sí pé o ò jẹ́ mímọ́. One day, ní ọjọ́ kan, we are in a place where we want to do INEC registration. A wà ní ibi tá a ti fẹ́ ṣe káàdì ìdìbò. And people were on the line. Àwọn èèyàn dẹ̀ wà ní orí ìlà. So
There was a sister. Arábìnrin kan wà. From her appearance. Ní rírí rẹ̀. You will know that she's a Christian. Ẹ máa mọ̀ wípé onígbàgbọ́ ni. And she's going to Bible Believing Church. Ó dẹ̀ lọ sí ìjọ tó dúró lórí Bíbélì. Tie her head very well. Ó wé gèlè rẹ̀ dáadáa. So no hearing. Kò sí yẹtí. Nothing. Kò sí kankan. And someone push her. Èèyàn kan wá tì í. Oh my God. You will see as if they pour petrol in the fire. Ẹ máa rí iṣẹ́ ló dàbí ẹni pé wọ́n bu epo petrol sí inú náà. And everybody there were begging the sister, it's enough now. It's enough now. It's not deliberately. They didn't push you. Kò mọ̀ọ́mọ̀ kò tiẹ̀. You will know this church goer and not a Christian. Ẹ mọ̀ gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ sí ilé ìjọsìn wọn ò kì í ṣe onígbàgbọ́. Praise the Lord. Hallelujah. So a sign of a true holiness is brokenness. Àmì jíjẹ́ mímọ́ òun ni ìwópalẹ̀. Praise the Lord. Hallelujah. So this is where I'm going to stop today. Ibi ni máa dánu dúró sílẹ̀ ní. Amen. Amen. And by the grace of God, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, we'll continue from here. A máa tẹ̀síwájú All lórí through ẹ̀. this month, by the grace of God, nínú gbogbo oṣù yìí, I will be still talking on brokenness. Mo sì máa sọ̀rọ̀ lórí ìwópalẹ̀. And the Lord will help us in Ọlọ́run á Jesus' dẹ̀ name. ràn wá lọ́wọ́ lórúkọ Bow down Jésù. your head and talk to God. And say, Lord, sọ wípé Olúwa, where I need to be broken, níbi tí mo nílò láti jẹ́ wíwópalẹ̀, Lord, broke me down. Olúwa wó mi palẹ̀. I'm a clay in your hands. I'm a clay in your hands. Mo jẹ́ amọ̀ ní ọwọ́ rẹ. You are the potter. Ẹni ìwọ ni amọ̀ kòkò. Lord, break me down. Olúwa wó mi palẹ̀. And remove me in your Kó o shame. tún mi mọ́. Open your mouth and pray in Lẹ́nu Jesus' rẹ kó o name. gbàdúrà. Pray that prayer. Gbàdúrà yẹn. Lord, break me down. Olúwa wó mi palẹ̀. Break me down. Wó mi palẹ̀. And remove me. Kó o tún mi mọ́. And remove me. Tún mi mọ́. Break me down. Wó mi palẹ̀. Break me down. Wó mi palẹ̀. Break me down. Wó mi palẹ̀. And remove me. Kó o tún mi mọ́. And remove me. Tún mi mọ́. And remove me. Tún mi mọ́. In Jesus' mighty name we pray. Amen. In Jesus' mighty name we pray. Amen. You are going to pray this prayer. Wàá gbàdúrà yìí. Every Adamic nature in me, gbogbo ẹ̀dá dámọ̀ ní inú mi. Lord, remove it completely. Olúwa mú wọn kúrò pátápátá. Remove it completely. Mú wọn kúrò pátápátá. Remove it completely. Mú kúrò pátápátá. Open your mouth and pray that Ẹnu rẹ prayer. kó gbàdúrà That yẹn. Adamic nature in me, Ẹ̀dá dámọ̀ ní inú mi. Lord, take it away. Olúwa mú kúrò. Lord, take it away. Olúwa mú kúrò. Lord, take it away. Olúwa mú kúrò. Open your mouth and pray that Ẹnu rẹ prayer. kó gbàdúrà That yẹn. Adamic nature in Ẹ̀dá me, dámọ̀ yẹn ní inú that mi. Adamic nature Ẹ̀dá in dámọ̀ me, yẹn ní inú mi. Father, take it away. Olúwa mú kúrò. Lord, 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 take it away. Olúwa mú kúrò. In Jesus' mighty name we pray. Amen. Father, we thank you for today's Bible study. Thank you, Father. Lord, I bless your name, and I pray that your spirit will work upon that word in the life of everyone that is under the sound of my voice in Jesus' name. Amen. That Adamic nature in us, Daddy, you will remove and put the nature of Christ in us in Jesus' name. Amen. Thank you, Father, for hearing us. Thank you, Lord. In Jesus' name we pray. Amen. Please, I want us to open our Bible. Ẹ jọ̀ọ́ mo fẹ́ ká ṣí Bíbélì wa. I want to pray for the firstborn. Mo fẹ́ gbàdúrà fún àwọn àkọ́bí. Mo sì fẹ́ kí gbogbo àwọn màmá tó ń wà nínú ilé And I want all mothers at home àti bàbá tó wà nínú ilé and fathers at home. kí wọ́n fi ìtara gbàdúrà yìí. Pray the prayer with zeal. Bó bá jẹ́ pé mo ní orí ọ̀fẹ́ I didn't dare have grace. tó o bá wà wájú mi tó o If bá you are gbàdúrà my yìí princess, I do not pray this mo prayer. lè bá ẹ jà I can fight with ṣùgbọ́n ó you. sì mi ò ní orí ọ̀fẹ́ But now I don't have so the because of privilege. social distance Because of so the but where nítorí you are àlàfo ṣùgbọ́n níbi tó wà yẹn. I want you to pray that Mo fẹ́ prayer kó o very well. gbàdúrà yẹn dáradára. Exodus chapter 13. Ìwé Exodus orí ìkẹtàlá. Exodus 13. Exodus orí ìkẹtàlá. I'm reading from the New Testament, New Living Translation. New Living Translation of the Bible. That's where I will be reading. Translation of the Bible. And the Lord said to Moses, dedicate to me firstborn among the Israelites, the first offspring to be born of woman, an animal belong to me.
sọ fún Mósè pé ya gbogbo àwọn àkọ́bí sọ́tọ̀ fún mi, gbogbo èyí tí ṣe àkọ́bí ní inú àwọn ọmọ Ísírẹ́lì àti ti ènìyàn àti ti ẹran tí èmi ní ṣe. Praise the Lord. Hallelujah. Amen. Amen. Mo fẹ́ ká jọ gbàdúrà. I want us to pray together. Mo sọ pé àwọn ogun kan máa ń dojúkọ àwọn àkọ́bí. I said there are battles that is to wage one against firstborn. Àwọn ogun yẹn la fẹ́ bájà ní ìrọ̀lẹ́ yìí. We want to fight with that battles. Kí ni ìdí tó ogun yẹn dẹ̀ fi ń dojúkọ wọn? What are the reasons that make that battle Torí pé to wage one Ọlọ́run against sọ them? wípé Because the Lord said gbogbo àkọ́bí all the firstborn tí òun Ọlọ́run ni. there is. So n tó bá dẹ̀ jẹ́ ti Ọlọ́run. So whatever belongs to God, Sátánì máa fẹ́ dojúkọ. Satan will be So wàá wá gbàdúrà. Now you will pray. Ọwọ́ òkùnkùn Every evil tó hand fẹ́ dá àkọ́bí mi dúró. that want to stop my firstborn, Kó má débi ògo so láyé. that you will not reach that Ọwọ́ glorious òkùnkùn. place. That evil hand Tilé bàbá ni. in father's house, Tilé ìyá ni. or from mother's Tilé house, àná ni. or in-laws Ti house, àdúgbò tí mò ń gbé or ni. in the environment Ti where I'm àdúgbò tí mo living, bí àwọn ọmọ or mi in sí the ni. environment where I gave Ọwọ́ birth to children. òkùnkùn So the tó evil fẹ́ dá hand àkọ́bí mi dúró. that want to stop my Kó má firstborn, débi ògo. so that we don't reach that Lórúkọ glorious Jésù. in the name of Jesus. Ó yá ẹgbẹ́ dànù. Dry. Ó yá gbà á ládùúà. Pray. Gbàdúrà yìí dáadáa. Pray. Gbà dáadáa. Pray in faith. Màmá tó wà nulẹ̀ gbà á. Mother in the house, Mo pray. fẹ́ kó gbàdúrà yẹn dáadáa. I want you to pray that Ọwọ́ prayer very òkùnkùn. well. Evil hand. Ọwọ́ òkùnkùn Evil hand. tó fẹ́ dá àkọ́bí mi That dúró. want to stop my Kó má firstborn, débi ògo. so that we not reach Lórúkọ that glorious Jésù. place. In the name Máa of gbẹ Jesus. dànù. Be dry. Máa gbẹ dànù. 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 Dry. Ní orúkọ Jésù Olúwa wa. Amen. Mo fẹ́ kó o gba ìkejì. I want you to pray the second one. Májẹ̀mú aṣọ ní dí èrò ẹ̀yìn. The covenant of backwardness Lórí àkọ́bí mi. over my firstborn. Ẹ̀jẹ̀ Jésù. The blood of Ó yá máa Jesus. parẹ́ báyìí. Begin to wipe it Ó yá away. gbóhùn sókè àdúrà. Pray. Májẹ̀mú aṣọ ní dèrò ẹ̀yìn. Covenant of backwardness. Májẹ̀mú aṣọ ní dèrò ẹ̀yìn. Covenant of backwardness. Lórí àkọ́bí mi. Over my Ẹ̀jẹ̀ firstborn. Jésù. Ó yá máa parẹ́. Ẹ̀jẹ̀ Jésù máa parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Májẹ̀mú aṣọ ní dèrò ẹ̀yìn. Májẹ̀mú aṣọ ní dèrò ẹ̀yìn. Lórí àkọ́bí mi. Ẹ̀jẹ̀ Jésù. Ó yá parẹ́ o. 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 Ní orúkọ Jésù Olúwa wa. Amen. Ilẹ̀kùn ayérayé The everlasting door nínú ìran mi in my generation tí kò ní jẹ́ kí àkọ́bí mi rọ́nà lọ. that will not make my children to have Hey, breakthrough. Olúwa fi ara iná fọ́ dànù. Don't use the fire of thunder to Ilẹ̀kùn destroy ayérayé that tí everlasting ò door. ní jẹ́ ká àkọ́bí mi rọ́nà That lọ. will not make my Hey, firstborn to have ilẹ̀kùn breakthrough. ayérayé tó wà nínú ìran bàbá That everlasting door in my father's tàbí nínú generation ìran ìyá or in my mother's tí ò ní jẹ́ ká generation àkọ́bí mi rọ́nà that lọ. will not make my firstborn to go. Olúwa fi ara iná fọ́. That was the thunder of Ó fire yá to gbóhùn destroy sókè it. àdúrà. Pray. Pray that prayer very well. Àdúrà yẹn dára. Pray it very well. Àdúrà yẹn Ilẹ̀kùn dára. ayérayé Everlasting door. nínú ìran mi lórúkọ Jésù tí ò ní jẹ́ ká àkọ́bí mi rọ́nà lọ. Ara iná máa fọ́. Ara iná máa fọ́. Ara iná máa fọ́. Ara iná máa fọ́. Ní orúkọ Jésù ìgbàlà. Ara iná fọ́. Ara iná fọ́. Ara iná fọ́. Ní orúkọ Jésù Olúwa wa. Amen. Ẹ gba eléyè. Pray this one. Ikú òjijì Sudden death. kò gbúdọ̀ pa àkọ́bí mi Was o. working my firstborn. Wà á pariwo. will shout. Ikú òjijì Sudden kò death. gbúdọ̀ pa àkọ́bí mi. Was working my Ó firstborn. yá gbóhùn sókè àdúrà. Praise. Gbàdúrà yìí dáadáa. Ikú òjijì kò gbúdọ̀ pa àkọ́bí mi. Ikú òjijì lórúkọ Jésù kò gbúdọ̀ pa àkọ́bí mi o. Ikú òjijì lórúkọ bàbá lórúkọ ọmọ kò gbúdọ̀ pa àkọ́bí mi. Lórúkọ Jésù Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Ikú òjijì kò gbúdọ̀ pa àkọ́bí mi. Mú àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Amen. Ẹ já gba eléyè. Let's pray this. Àánú Ọlọ́run tó tayọ. Mercy of God. Ó yá sọ̀kalẹ̀ wá sórí àkọ́bí mi. Come upon my firstborn. Àánú Ọlọ́run tó tayọ. Mercy of God. Ó yá sọ̀kalẹ̀ sórí àkọ́bí mi. Ó yá ẹja gba aládùúwà. Pray that prayer. Pray that prayer. Àánú Ọlọ́run tó tayọ lórúkọ Jésù kó sọ̀kalẹ̀ sórí àkọ́bí mi. Gbogbo ìdílé tó ń gbàdúrà yé àánú Ọlọ́run kó sọ̀kalẹ̀ sórí àkọ́bí wọn lọ́wọ́lọ́wọ́ báyé lórúkọ Jésù. Àánú Ọlọ́run kó sọ̀kalẹ̀ wúwọ̀dúà ní orúkọ Jésù Olúwa wa. Àdúrà ẹyọ kan tó kù rèé. Wàá pe orúkọ Jésù.
You call the name of Jesus. Olúwa, jẹ́ kí àkọ́bí mi rí ojú rere Ọlọ́run. Let my firstborn obtain favor Àti of ti God. ènìyàn. Amen. Níbi gbogbo láyé. In the whole Ó world. yá ẹja gba aládùá. Hey. Olúwa, jẹ́ kí àkọ́bí mi kó rí ojú rere Ọlọ́run. Kó rí ojú rere ti ènìyàn. Níbi gbogbo tó bá dé láyé. Olúwa o, jẹ́ ká àkọ́bí mi rí ojú rere Ọlọ́run. Kó rí ti ènìyàn. Níbi gbogbo tó bá dé láyé. Gbàdúrà yìí dáadáa. Gbà dáadáa. Oh Lord, me obtain mercy. Lord, let me obtain favor before you and before men in the mighty name of Jesus. Gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Amen. Bí àkọ́bí yẹn bá wà lọ́dọ̀ ẹ. If that your firstborn is with you there, Mo fẹ́ kó gbé ọwọ́ ọ̀tún lé orí I ẹ̀. want you to lay your right hand upon him or Ṣùgbọ́n tí her. ò bá sí lọ́dọ̀ ẹ. But if it's not with you, Tí fọ́tò ẹ bá wà lọ́wọ́ ẹ. if you have the picture Mo with fẹ́ kó you, mú fọ́tò ẹ dání. I want you to hold the picture. Tí fọ́tò ẹ bá dẹ̀ sí lọ́wọ́ And ẹ. if the picture is not with you, Ṣáà kọ orúkọ rẹ̀ sínú ìwé write the kan. name on one book, On one paper. on one paper, Kó sì mú dání. and hold it. Bí màá ti máa gbàdúrà As yìí. I will be praying this Wàá dẹ̀ prayer, máa ṣe and àmì. you be saying amen. Orúkọ Jésù. Amen. Ọlọ́run á gbé ọ̀gá lẹ́ẹ̀kan sí gba ọpẹ́ wa. Amen. Ọpẹ́ tá a mú wá Olúwa jọ̀ọ́ ṣe ìtẹ́wọ́gbà. Amen. Ògo ni fún orúkọ Ọlọ́run alààyè. Hallelujah. Ohunkóhun tó lè dí àdúrà yìí lọ́wọ́ lórúkọ Jésù Olúwa fi àánú mú kúrò. Amen. Lọ́wọ́lọ́wọ́ báyìí Olúwa fi àánú mú kúrò. Amen. Mo gbàdúrà fún ìdílé tó ń gbọ́ mi yé. Mo gbàdúrà gbogbo àkọ́bí ọmọ yín nínú ẹbí tẹ́ ti ń gbọ́ mi, nínú ìdílé tẹ́ ti ń gbọ́ mi, níbi tẹ́ ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Tá a bá rí ọwọ́ òkùnkùn kan tí Sátánì gbé lé lórí pé kó má bàa tayọ, kó má bàa dìde, kó má bàa wọnú ògo, gbogbo ọwọ́ òdì bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa fi iná ṣí dànù. Amen. Jésù. Lórúkọ Jésù Olúwa fi iná ṣí dànù. Amen. A kọ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé ẹ gbé orí yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé ká sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Tó bá rí bẹ́ẹ̀ mo gbàdúrà gbogbo ilẹ̀kùn ayérayé nínú ìran tó ti jáde tó máa dá àkọ́bí rẹ dúró tí ò ní jẹ́ kó rọ̀nà lọ síbi ògo àti àṣeyọrí lórúkọ Jésù olùgbàlà. Àrá iná Olódùmarè ó yá kó fọ́ ilẹ̀kùn bẹ́ẹ̀. Amen. Jésù. Lórúkọ Jésù mo ní kó fọ́ ilẹ̀kùn bẹ́ẹ̀. Amen. Jésù. Ní orúkọ Jésù mo ní kó fọ́ ilẹ̀kùn bẹ́ẹ̀. Amen. Jésù. Bíbélì wípé eré ìje kìí ṣe fún ẹni tó mèrè sá. Tó bá rí bẹ́ẹ̀ mo gbàdúrà fún àkọ́bí rẹ lórúkọ Jésù. Àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run tó ta ìmọ̀ òye ènìyàn lọ lórúkọ Jésù ó yá kó sọ̀kalẹ̀ lé lórí. Amen. Jésù. Ìwọ àkọ́bí tó ń gbọ́ mi wàá rọ́nà lọ. Amen. Lórúkọ Jésù mo ló máa wọnú ògo. Amen. Lórúkọ Jésù mo ló máa wọnú ògo. Amen. Jésù. Ikú òjijì ò ní pa ọ́. Amen. Lórúkọ Jésù ikú òjijì ò ní pa ọ́. Amen. Àkọ́bí rẹ ò ní jìyà ìmọ̀dí. Amen. Lórúkọ Jésù mo ní kò ní jìyà ìmọ̀dí. Amen. Lórúkọ Jésù mo lákọ́bí rẹ ò ní jìyà Amen. ìmọ̀dí. Jésù. Ògo ni fún orúkọ Ọlọ́run alààyè. Tá a bá rí ègún ìran tá a fẹ́ gbẹ̀san lórí àkọ́bí rẹ bóyá ìran bàbá bóyá ìran ìyá bóyá ìran ọkọ tàbí ìran àna gbogbo ègún tá a fẹ́ gbẹ̀san lórí àkọ́bí rẹ ẹ̀jẹ̀ Jésù ó yá pa ègún bẹ́ẹ̀ rẹ́. Amen. Jésù. A kọ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé Jésù ti rà wá padà kúrò lábẹ́ ègún òfin. Lórúkọ Jésù gbogbo ègún ayérayé tó ti wà nínú ìran tó ti lọ fẹ́ ìyàwó tàbí tó ti lọ lọ́kọ tó fẹ́ dúró àti gbẹ̀san lórí àkọ́bí rẹ gbogbo ègún bẹ́ẹ̀ lónìí Olúwa parẹ́. Amen. Jésù. Lórúkọ Jésù Olúwa parẹ́. Amen. Jésù. Lórúkọ Jésù Olúwa parẹ́. Amen. Jésù. Ògo ni fún orúkọ Ọlọ́run alààyè. Mo gbàdúrà fún gbogbo àwọn ọmọ rẹ lápapọ̀ lórúkọ Jésù olùgbàlà. Iná Ọlọ́run alààyè kó rọ̀gbà yí wọn ká. Amen. Jésù. Ò ní fojú sọkún ọmọ o. Amen. Jésù. Ìjì tó ń jà lọ́wọ́lọ́wọ́ kò ní gbé ọlọ́mọ lọ. Amen. Jésù. Lórúkọ Jésù mo ní kò ní gbé ọlọ́mọ lọ. Amen. Jésù. Lórúkọ Jésù olùgbàlà mo ní kò ní gbé ọlọ́mọ lọ. Amen. Jésù. Ó ti rí bẹ́ẹ̀. Amen. Ohunkóhun ò ní yí padà. Amen. Ògo ni fún orúkọ Ọlọ́run alààyè. Hallelujah. Ògo ni fún orúkọ Ọlọ́run alààyè. Hallelujah. Ní orúkọ Jésù Olúwa wa. Amen. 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 Ní orúkọ Jésù. Praise the Lord. Hallelujah. God bless you. Amen. On Saturday morning, ní ọjọ́ we Saturday, have a new dawn. a ní ìgbà ọ̀tun. A new dawn. Ìgbà ọ̀tun. And that's between 6 a.m. Ìyẹn ní aago mẹ́fà ìdájí. 6 a.m. Aago mẹ́fà So ìdájí. just join me Darapọ̀ mọ́ mi online ní orí ẹ̀rọ alágbàtà and on YouTube. àti lórí YouTube. And the Lord will answer. And later on, Daddy, I send the data to the
You have number here, please. Oh, check me. Let's bless the Lord for today's program because God will use it to minister to soul. Amen. God will use it to bless soul. God will use it to transform life. Let's appreciate God. Bless you. Because of the administration, you use it to bless soul, to transform life, to use your good. Father, we lift up your name higher. We magnify you. That is what we are going to use to give administration. Go to bless you. To bless you. We worship you. Bless you. In Jesus' mighty name we pray. Amen. We are the soul. It is so long. Follow the food. Go fi ṣiṣẹ́ agbára. Go fi ṣiṣẹ́ ìràpadà. Go fi ṣiṣẹ́ ìwúkalẹ̀. Go fi ṣiṣẹ́ ìsọjí. Ní àkókò yìí ó yẹ ẹ̀dá gbàládùá. Yóò kọ Jésù ní agbára ìdẹ́tẹ̀ sọ̀lábẹ́ àdúrà. Ìgbésẹ̀ ìṣẹ́ yóò kọ Jésù ó yá lò fún òkú rẹ̀. Bàbá àgbàdúrà pé kó lò fún ìgbà sílẹ̀ lò fún ìràpadà. Ìràpadà fún ìmúpadà. Orúkọ Jésù ó yá lò. Orúkọ Jésù lọ́wọ́ ìgbésẹ̀ ìṣẹ̀lẹ̀ kó ó yá lò fún ìsọjí. Orúkọ tó ti sùn lọ tó ti ń sùn lórúkọ Jésù ó yá lò láti fi fọ́ padà wá. Lórúkọ Jésù wà. Láti